Jeremia orí 12. Aláre ni ìwọ, Olúwa, nígbà tí mo bá ọ wíjọ́. Síbẹ̀, jẹ́ kí èmi bá ọ sọ ti ọ̀ràn ìdájọ́. Èyí ti ṣe tí àsìkí ń bẹ ní ọ̀nà ènìyàn búburú, tí gbogbo àwọn tí ń ṣe ẹ̀tàn jẹ́ aláìléwu. Ìwọ ti gbìn wọ́n, wọ́n sì ti ta gbòǹgbò. Wọ́n dàgbà, wọ́n sì ń so èso. Ìwọ súnmọ́ ẹnu wọn, ó sì jìnnà sí ọkàn wọn. Ṣùgbọ́n ìwọ, Olúwa, mọ̀ mí, ìwọ rí mi, ó sì dán ọkàn mi wò bí ó ti rí sí ọ. Pa wọ́n mọ́ bí àgùntàn fún pípa, kí o sì yà wọ́n sọ́tọ̀ fún ọjọ́ pípa. Yóò ti pẹ́ tó, tí ilẹ̀ yóò fi máa ṣọ̀fọ̀, àti tí ewé ìgbẹ́ gbogbo yóò rẹ̀ nítorí ìwà búburú àwọn tí ń bẹ nínú rẹ̀. Ẹranko àti ẹyẹ ń ṣọ̀fọ̀, nítorí wọ́n ń wí pé, òun kì yóò rí ẹ̀yìn wa. Bí ìwọ bá bá ẹlẹ́ṣẹ̀ rìn, tí àárẹ̀ sì mú ọ, ìwọ ó ha ti ṣe bá ẹlẹ́ṣin díje, àti pẹ̀lú ní ilẹ̀ àlàáfíà. Bí ìwọ bá ní ìgbẹ́kẹ̀lé, kí ni ìwọ ó ṣe nínú ẹkùn odò Jọ́dánì? Nítorí pẹ̀lúpẹ̀lú àwọn arákùnrin rẹ àti ilé baba rẹ, àwọn náà ti hùwà ẹ̀tàn sí ọ lóòótọ́, àwọn náà ti hó lé ọ. Má gbẹ́kẹ̀lé wọn, bí wọ́n tilẹ̀ bá ọ sọ̀rọ̀ dáradára. Èmi ti kọ ilé mi sílẹ̀, mo ti fi ogún mi sílẹ̀, mo ti fi olùfẹ́ ọ̀wọ́n ọkàn mi lé ọ̀tá rẹ̀ lọ́wọ́. Ogún mi di kìnnìún nínú igbó fún mi, ó ń kígbe sókè sí mi, nítorí náà mo ṣe kórìíra rẹ̀. Ogún mi di ẹranko ọ̀wọ̀wà fún mi, ẹranko yìí káàkiri. Ẹ lọ, ẹ kó gbogbo ẹran ìgbẹ́ jọ pọ̀, ẹ mú wọn wá jẹ. Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn bá ọgbà àjàrà mi jẹ, wọ́n tẹ ìpín oko mi mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ wọn. Wọ́n ti sọ ìpín oko mi tí mo fẹ́ di aginjù ahoro, wọ́n ti sọ ọ́ di ahoro. Ó ṣọ̀fọ̀ fún mi bí ahoro, gbogbo ilẹ̀ ti di ahoro, nítorí tí kò sí ẹnìkan tí ó rò ní ọkàn rẹ̀. Àwọn abanijẹ́ ti gorí gbogbo ibi gíga wọn nì ní ọ̀dàn. Nítorí idà Olúwa yóò pa láti ìkangun dé ìkangun, ìkejì ilẹ̀ náà, àlàáfíà kò sí fún gbogbo alààyè. Wọ́n ti gbin àlìkámà, ṣùgbọ́n wọn ò ká ẹ̀gún. Wọ́n ti fi ìrora ẹ̀dùn mú ara wọn, ṣùgbọ́n wọn kì yóò rí àǹfààní. Kí ojú kí ó tì yín nítorí èrè yín, nítorí ìbínú gbígbóná Olúwa. Báyìí lé Olúwa wí sí gbogbo àwọn aládùúgbò búburú mi, tí wọ́n fi ọwọ́ kan ogún mi, tí mo ti mú ènìyàn mi Israẹli jogún. Ṣáà wò, èmi ó fa àwọn tú kúrò ní ilẹ̀ wọn, èmi ó sì fa ilé Júdà tú kúrò láàrin wọn. Yóò sì ṣe, nígbà tí èmi ó ti fà wọ́n tú kúrò tán, èmi ó padà, èmi ó sì ní ìyọ́nú sí wọn, èmi ó sì tún mú wọn wá, olúkúlùkù wọn sí ogún rẹ̀ àti olúkúlùkù sí ilẹ̀ rẹ̀. Yóò sì ṣe, bí wọ́n bá ṣe aápọn láti kọ́ ìwà ènìyàn mi, láti fi orúkọ mi búra pé Olúwa ń bẹ, gẹ́gẹ́ bí wọ́n ti kọ́ ènìyàn mi láti fi Báálì búra, nígbà náà ni a ó gbé wọn ró láàrin ènìyàn mi. Ṣùgbọ́n bí wọn kì yóò gbọ́, èmi ó fa orílẹ̀-èdè náà tú pátápátá, èmi ó sì pa wọ́n run, lé Olúwa wí.